olóko wa ẹyin di kọ́ máa kọ aṣọ ní. ojú kọ́ bá àwọn kèèyàn wọ̀. àlùbọ́sà ńkọ́. ẹ bù sínú ilé ìkókó. kòkó lẹni kókó náà àwọn mímẹ kókó mi ọ̀pá ìṣègbè. ẹ má máa fa gàyẹ o. wọ́n pọ̀. wọ́n pọ̀. Olùwọ́ pọ̀ sí. Ó yá dà ní ìgbà tó tó. Ẹyà ọkọ̀ kẹ́lẹ́ tí wọ́n fẹ́ fún àwọn ìbọn nínú. Fẹ́ wó yẹ kí ọ̀dà tẹ́sí fẹ́ gbọ́n nínú owó ilé. Àbọ̀dọ̀ ọ̀kọ́lẹ̀ ẹ̀yìn. Lọ́rẹ́sì bá mọ́ ọ̀sà jáde. Ó máa ní lock yẹn wọ́n ti já sí. No, kò ń ṣe tí ó lè máa jẹ́ tọ́jọ́ rẹ̀ black and ètè ìgbà yẹn máa ń láti ẹ máa fa. ẹ̀wọ̀ eléyìí jà ẹ ṣe máa ṣe wàhálà máa jà máa tù. Àwa gan tó ló pò fún wa. Àwa gan. Ìyá ọmọ ṣe ẹ̀rín ti sá tó ṣe ń fi àwọn ọmọ. Ẹ̀yin ọkùnrin ní adára kókó ìwòsí. Báwo ni àlùbọ́sà? Àwọn yóò kó jẹ́ yẹn gbogbo. Ẹ̀sìn tó fẹ́ pín ẹ̀sùn tó fẹ́ máa rọ. Àwọn èèyàn wọ́n máa wá gan-an. Máa mú kókó. Ẹ̀yin Leah, ọmọ olóhùn rà àlùbọ́sà. àlùbọ́sà wà nílé. àlùbọ́sà mi tún ètò lò náà. Ṣebí tó pọ̀. Wọ́n ò lè gbé ọ̀lẹ́ tí wọ́n bá fi machine gbé yẹn lọ special fún maternity ẹ̀kú. Ṣẹ́rẹ́ ẹ̀ka tẹ́kì tí wò tẹ́lẹ̀ gbà síbẹ̀ tí rí yára mọ́rọ́ tẹ́lẹ̀ pẹ̀lú ọmọ pẹ̀lú àti ní machine a máa fi gbé lọ. Mo dálò yẹn mọ́rọ́gùn. Mọ́rọ́gùn ńlá kan tí wọ́n rà lánàá. Ó wà ó pọ̀. Òun ni orí màá lọ wò. Mọ́ bẹ̀ wá o. Kí ni yóò fẹ́ nínú ìlú? Abájúbí bọ̀ ọ́ nǹkan láti ṣe. Nǹkan láti ṣe yọ bọ̀. Ní àbá ní mo ta á ṣe náà ní òye lè ìlà olè. Bá mọ́rọ́gùn yẹn kí tán. Eléyìí ọ̀rọ̀ ní kọ́ máa bọ́. Ẹ káàárọ̀. Méjì ni o. Àní ẹ ká ṣe ilé bàbá ìyàwó. Ká ní pé bàbá ni wọ́n bá ti dáná sí wọ́n gbàgbé bẹ́ẹ̀ lọ. Gbogbo wọ́n pọ̀ níbí ẹ̀ wọ́n pọ̀ ní ẹlásẹ̀ o. Àwọn méjì lẹ́gbẹ̀ẹ́ fún wọn bẹ́ẹ̀. Gbogbo fi jẹ́ mẹ́rin. Méjì lẹ́gbẹ̀ẹ́ fún wọn bẹ́ẹ̀. Ẹ káàárọ̀. Ẹ káàbọ̀. Wọ́n lè tá gbé túpọ̀ méjèèjì yìí sí. Ẹgbẹ́ sí tí wọ́n kókó máa bẹ̀ẹ́ sí. Ẹgbẹ́ sí ẹ wà nílẹ̀. Bá ti gbé káró lé wọ́n pé màdánì ti fún àlókù tó bá kú. Ike. Ẹ lè pè máṣíìnì àwọn tó bá kú. Máṣíìnì gbé àwọn tó bá kú. Ẹgbẹ́ kan sí ìbàyè sí. Ẹgbẹ́ kọ̀ọ̀kẹ́ yẹ ẹgbẹ́ kọ̀ọ̀kẹ́ sí. Ẹ rà ṣe. Ẹ rà àwọn àlejò yìí. Màá ṣe ó lè pé yìí tó bá kú. Àbígbàdá torí kókó méjì mọ́rọ́ tó adẹ epo wá. Ẹ̀dọ́ adẹ epo wá tó wá dé lẹ́yìn pé kọ́ bá ṣe dé nísìnyí bí ọkẹ́ máa gun máa ṣì bọ̀ wá kí mọ́rọ́ akẹ́ fún òun lówó kọ́ máa ṣiṣẹ́ ìgboro lọ ní tiẹ̀.
èyí tó bá kù lẹ́ bá ti gbé ẹ̀mí tó bá kù. pẹ̀pẹ̀ ẹ ṣáà rọra pẹ̀lú pé ní ọmọdé yẹn tó kí ẹ bá ní aṣọ òró gẹ́lẹ́ fi sí aṣọ òró lẹ́ẹ̀ fi sí bí tẹ́sí ìdájọ́. ẹ máa mú hanky dání because ó lè tí ẹ máa fi ṣe clean up díẹ̀. ọ̀tọ̀ ilé ìgbìmọ̀ ọ̀tọ̀ láńkì ọ̀tọ̀ láṣọ òró tẹ́ fi síbi ẹsẹ̀ yín a bá gbé síbi máṣíìnì a máa fi aṣọ yẹn kọ́fà àtòrí àtiwọlé. ẹ fàṣọ sí ni ẹ ń pé torí tẹ̀yìn ẹ wọ aṣọ lẹ́yìn kọ́fà. bóyá kí n gbẹ́sẹ̀ lé ilé. báyọ̀ ojú náà ló fọ́ ọwọ́ tẹ fún tàbọ̀ ọwọ́ yẹn stroke ọmọ nínú ẹ̀ka láṣọ ọlọ́run ìgbìmọ̀ rẹ̀ ẹ̀yẹ tí anílé náà etí tẹ́ náà fi ń gbọ́ wà yẹn etí ló mọ̀ ní di ọwọ́ tẹ̀tẹ̀ fi ń tóònù sọ́tún ti sósì wé ọwọ́ yẹn náà stroke ọmọ nínú ẹ̀ fi gba lẹ́tà rẹ̀ mú lẹ́tà bàmútẹ́ ìjẹ́ tẹ̀lé fún ọmọ ọdún bàwá yìí àti ní oṣù bàwá yìí láṣọ ọlọ́run ìgbìmọ̀ rẹ̀ bọ̀ lérí lọ báyìí. káfí ya máa yẹ lẹ́rọ̀ nìyí sí ó lè yá. ọdún sí ọ̀tún ọdún bàbá yìí ṣe báwà sáà.